What? Adam, why are you wearing? Mala Be! Song go me! Mala Be! Kemi, iwo gbo ni problem mi. Ki lo debi ti bawo, mo wa ba inu je na. Ma la nkan ti o ba yan ko pe. O gba ti fe fara. Ko si ajosepo kankan fun mo ye kini, mo se lasowo. 2. Dad we tun so fun several times several occasions. Pe je ka ma won family yawo e. Je ka mu won. Je ka mu won. Ti ba bi e wa dialogue mi. Ti ba bi e wa so bayi, ti ba bi e wa so bayi. Mo ti ju level yen lo. Emi te to ma dialogue to ma ni ko joko si ben. Mon casse est yoni, with full dialogue. Tu as l'air de me faire un problème. Tu as l'air de me faire un problème. Tu as l'air de me faire un problème. Yes. Autant yen na. Adebayo. Tu as l'air de me faire un problème. Tu as l'air de me faire un problème. Mi suru. Mou fè koti wa ok. Ko chéri. Hein? Fò kwen bali. Adebayo. O ma mou won. Be mi o jako si mi la chogo nye. Kekere ni yen na. Inu akose jaye mi o ti wa nbe pe okunrin to ba foro ka gbeyawo si mi lo bayi ohun lo ma ri hoho mi na eh inu akose jaye ti e da ju ti ma ti emi ate ti ko o so mi pe won so pe inu akose jaye e en to ran be na se ko jo to ba chi ya o so so mi me tele ma binu that's it for me Ewole aye, ewo bo se ri na, oye ni owe. O sele ni ta le binu tomo laye. Ewole aye, ewo bo se ri na, oye ni owe. O ma se ni ta le binu tomo laye. Apopin ni won, won le pa fitila eni. Atete mo o le fun ara. Won le da wara nu bi won ba nwa e ko so mu ti won o le fi wa aje ti a dem gbe yi o akuku mo lo eni wa ye kan ko tu ko si yo ta n fe ku sugbon gbogbo wa la mo ku e se jale orun lo jaju se gbo e Ogugu ogu ehehe shaye jeje Aye efe soda wa lo ni Kila de mbaka no he ke raye Ewo le aye ewo bo se ri na oye ni o tu shele se ko so mo ko ba shele se ko so mo ko we ma ju ajo re yin ha be mi ajo ajo re yin iwo mo ko won ni igboran o so ju e bo ru lo gugu ikilo ta fun e patapata iwo lo tele nbe ha shef mo n tele ade o o se gugu to shele la ri ba se ni ko ma sanu ko yen iru anu ta ni ko ma se ni pe mu ojo kan abi jo meji laarin ose ninu ile to ma peran to ma soje topolopo mi a ma jeun oko bu won abale pe nijo bayi ni baba tunde awon lo jeun anu kan niyan wa so fun ninu gbogbo awon to wa lodo e lati gba lo ti lo ta lo ta re ko ni kusi ta lo ta re la moto kusi ko se to ta re so rile nu won ha iru anu wo niyan o wa ni ko ma jajo re yin o sese bere mi o epe ko ma jajo re yin daada o tele kilo o te ladeun ti o ba de ti te ladeun nkan buruku ni ko si ti mo le se si o ah ejo tori olohun e ba wa nkan sisi mo ti fe den to fe ma dogma toro agbejeun aso lo ba se ara bayi e sanu mi koda mo de bi e lo ni gbagbe kilo ni gbagbe kilo so gbagbe bayi si fe ejo e dakun e sanu tori olohun e sanu
ti ba si pe ola aro sa fe to mu e wa ni ma ma wo eran ni tori adehun ati ikilo se pataki pupo ah se fe mo se be e mo se be se nti mo ro pe a le se si ni pe afrika tun mu lati le ti be gbogbo eto e lati be lati le ni ti be ko gba ni papo nlo ah oda se ta ba be lati be ta to mu sowo yo pada de o wa fun de o wa di se ba yen ko wa mo bo se ma se kori e pe ah I'm going to go to the house. O to ba ko iwe lele wa lowo omo je nti ra ni eni owo ola aso to nko wa mele mo ti iwo nu aso to ko wa o tun wa so wa de nti o mo gbeye ah o seun omo mi olohun wa duro ti e o seun o ra laanu sori wa to ko re e lo ra ye pepepepe se to ba tin forukun kule bayi to n bi mo bayi meji meji lo mo bi tadi mi o ma wa le mele o gan abi kilo fi Daddy, I am going to leave. I am going to go to the house. I am going to go to the parents 30 years. I am going to go to the house. I am going to go to the house. I am going to go to the house. That's the house. I will go there. Sorry. Lẹnu ti ba ko le mi ti fe gbo lẹnu ti e mo fe gbo gba la fe lo mo baba re gangan eh daddy e fun mi ni asiko die party to time ma so fun yin eh mi o binu be ni o ya leni o ya leni so be ni da lo la Baguette man. Yes. Ile kun fe jade. Se e ti ri gbo. Pe kini. Won salaye fun yin. Ile se re. Ah. Lata na ni mo ti phone le repete ti mo ti so wi pe se te ba san owo osu te je mi se ko se anybody to fe jade nu le. Okay. Owo osu mi do ma je bayi. Osu merin. Okay. E si le ko je mi jade sin ba di ma fun. Hey, emi ko. Lai lai. Ko le sele. Ko le sele gba be. Ah, ko le sele ma gba wo mi ni. Baguette man. Igba to wa ti respect mo wo te mo fun respect igba to lepo nu ni mo respect e to sa san tanka sugba ni sin body nikan la ri ko se yan kan be mo no engine gbagba fufu anyway se mo le pada sile to ba ti sawo mi okay en to se le be ni pe mo gba je ki lo mo ni o la nde ko se o pe mo se re ni o lo ma gba wo mi olo n gba be baba gate ma o lo gba bi mo se so yen ma gba wo mi o lo to sele nbe ni pe bi ayo ki daleka ko gbon to ko lagbara to olowo to logbon ni o dari e o fo le ton pa yan ba tele bi ka lo wa lo gbo e mi o tele e wole kin tele e wole tebi ko dele kin de fun e lowo e ni pe yawo e ko mu wa fun yawo mi o sinle o sa mo pe ko si lara lati bi osu merin o je mi lowo agbalagbara mi ni mi na emi na lawon omo lawon okay o tele se nkan kan fun mi so nnu le e e ka lo wa lo gbo ni ba tele jeje ju be lo odun meta te te bi tin po ga ni ni faji oni kan lese re en ba ti ri o ah ile du mari ase ba ye ba ye lo ye oye ko se ba padajo ase te yan ba gba npo ola tin gbadu tin jaye ase oye ko feso se ese girigiri ni anjo fe wa ku are nikan o emi ti mu tin sanwo falara mo san fajiro mo wa denti gate ma wa nsoro si nitori owo osu meri eledumare oro ni ma dowo e bayi o mi o wa re nikan wa yoju si mi mo aye tutu aye akamara ama o to ba ku dede kojo kari oya ni mo wa kashi won tun ti de o iye won tun ti de awon anomono ye won ma de o we won tun ti de awon anomono ye oju won pa roro bon ba nse bi
oju won pororo bon ba nse bi isale oro aye lebi inu ji yo jo fun lo kani mu le ti mo ni tin se bi adedoyin ba de mo won ni ti mo n wo le ki o wo ki lo to ku e Babatunde Babatunde o ma ni ka o aya ka nka ton o aka mura se raye o ojo to mode mule ni ojo to ba dale omi aton leyin eja ha mo gbe o Ogude o e mo ra wa wale ai ogwo baba sunde ha eyan ma ni ka o o me eyan se wa le bayi inu o se gba ni ah aba se wo ah ba ri kun oni kaluku baba sunde o je keni to bi mo o je ko jere omo emi nikan wa nsise ohun ti egbegberun eyan nje o wa so mi dowo fun gbogbo araye o wa na mi baba tide ah wo mi dada ibi to ran mi iwo na lo o oro to da mi emi na da ipo ebe ku o ebe ku ipo adenida adenida ipo Devayo seri ta ba de beyin wa mo pe o le yan opo to wa poju lo da mi lo wa yawo re na la n dole o mo pe na en se o be ti mo trust a de tara la ite yes na ti beto ba wa ke o ti pe na lo o da mo ti mu ra dadi e ma binu ah o binu ore mi na ni Bishop wo awoko wa da awoko wa joko kale ojo oro na to le ni ojo oro sa kilode baba e ku oro omo olodun a je ke pe fun wa adebayo iwo na ku oro bi awa ni omo a se fun wo na adebayo emi ohun se yawo e Ejoko ọmọ ènìyàn ló ṣe mí níkà ẹni tá a gbójú okùn lè ṣe bí kò kúkú jẹ ẹni agbá ọkọ mi ló pa mí bẹ́ẹ̀ ni òun ló pa mí òun ló fi mí ṣowó èmi nìkan mo wá ń ṣiṣẹ́ ohun tí ẹgbẹẹgbẹ̀rún ènìyàn tó ń jẹ àmọ́ o mo ti dóhun náà lóró mo ti rán